èyí tí ó fẹ́ tẹ̀lé àwọn sínú igbó ẹranko búburú wọn máa rómú jẹ. Ta ló lẹ̀ lómi lẹ̀pẹ́ yín o? Ta ló lẹ̀ lómi lẹ̀pẹ́ yín nílé yeye tóbi ọlọ́mọ? Mẹ́bẹ́ ilẹ̀ labata bútú bàbá omi kọ́ mi. Rose mẹ́bẹ́ ilẹ̀ labata bútú bàbá òkodò nílé yeye tóbi ọlọ́mọ ni. Ẹyẹ yìí fapá kan fò àyín nílé ìyá ká má nílé bàbá. Ìlóbi kan wọ́wọ́ sí wọ̀ obì tó fẹ́ tẹ̀lé àwọn sápò ẹni. Èyí tí ó fẹ́ tẹ̀lé àwọn sínú igbó ẹranko búburú wọn máa rómú jẹ. Ta ló lẹ̀ lómi lẹ̀pẹ́ yín o? Ta ló lẹ̀ lómi lẹ̀pẹ́ yín? Pálólédè lákàn ẹ̀yin lọ́lọ́run fún. Omi ò ṣe é gbé lọ síbì kan, ọ̀sà ò ṣe é gbé lọ síbì kan o. Pálólédè lákàn ẹ̀yin lọ́lọ́run fún. Ojú tó fi wọ̀ràn àlùjọ ò ní fojú ọ̀hún sunkún lágbóró lọ lórí ọmọ lórí ọkọ lórí ẹbí lórí àìríà. Ó mọ ọbẹ̀ yan ọbẹ̀ ní bẹ́ẹ̀ ṣì ìran àtẹlẹsẹ̀ wọn a sì máa bẹ̀rẹ̀ wò. Béèyàn kan bá pé ó máa ṣàmọ́dún o. Aya Ọlájùwọ̀n béèyàn kan bá pé ó máa ṣàmọ́dún wí fún wọn wípé lẹ́yìn àlùwàlá ni mo lè ń kírun. Ọdọọdún lẹlẹ́dẹ̀ ń rárùn pọ̀, ọdọọdún ló mọ ọbẹ̀, ọdọọdún ló mọ ọbẹ̀ nínú owó nínú ọ̀la nínú àìkú tí ń ṣe báàlẹ̀ ọ̀rọ̀ mọ́ọ̀dà kan ìjọkan ìjọrẹwà obìnrin aya ìlọ́dẹ ọkọ. Aya Ọlájùwọ̀n mọ̀ ń gbọ́ o. Aya Ọlájùwọ̀n mọ̀ ń gbọ́ gbọ̀kọ̀gbọ̀kọ̀ onípọ̀kọ̀ lọ́wọ́ rẹ̀. Ìwọ tó ṣẹ́gun sí lóde àwọn ọmọ rẹ̀. O ò ní tọ́nà wo òkú ọmọ, o ò ní tilẹ̀ ro òkú wọlé, o ò ní tilẹ̀ ro òkú bóde láṣẹ Elédùmarè. Happy birthday to you o. Happy birthday to a wonderful wife that deserves to be celebrated every day, every minute, every second by a loving husband.